nígbà táwa wà ní kéèké àwọn mọ́mì wa wọ́n ṣe ojú rẹ̀ mi tó tún bá mú wa lásán ẹ̀wà ni wọ́n á lọ sí wọ́n á gbé lójú rẹ̀ mi yẹn wọ́n wá pe àwọn ìbejì ẹgbẹ́ wa jọ àtàwọn ọmọ kéèké a máa kọrin pé. ó ti ṣèwà fún bèjì mọ́rẹ́pọ̀ fún táyé lọ́lú orí kan ìdè mọ́ padà lẹ́yìn mi ọmọ ní táyé lọ́lú. Ìbejì or ọmọ méjì are considered sacred and special by birth among the Yoruba people. The name Ìbejì is derived from Ibi and Eji, meaning to birth two. Yoruba believe that Ìbejì are special gifts of Olódùmarè. This is why they receive special attention. Tí a bá bí ìbejì nílẹ̀ Yorùbá, wọ́n máa ń kẹ́ wọn. Wọ́n sì gbà pé nǹkan méjì méjì ni nǹkan wọn. A gbà yí pé ẹdun láǹbẹ́ tó wà ní inú igbó ẹ̀yà wọn ni àwọn ìbejì. Ẹ tó bá sì jẹ́ ìbejì tàbí kò gbọdọ̀ jẹ ẹran ẹdun, kò gbọdọ̀ jẹ àǹbẹ́. Nítorí pé lára wọn ni òòṣà ti yà wọ́n tó fi di pé à ń bí wọn ní ọmọ. Àwọn ìbejì máa ń sì kẹ́ òbí wọn nípa pé àsìkò téèyàn kò sẹ́ni tí ó bí ìbejì tí ò ní dá àsìkò náà mọ̀. Ni wọ́n fi máa ń kì wọ́n pé òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́. Ó wọlé ọlọ́rọ̀ kò bẹ́ sí, ó bẹ́ sílé alákìísà, ó sọ alákìísà donígbà aṣọ. Nínú oríkì a máa ń rí bí nǹkan ṣe rí gan. Àsìkò tí èèyàn bá bí ìbejì tí ò bá lówó tẹ́lẹ̀ yóò lówó bó ti wù ọ́ mọ̀. Wọ́n jẹ́ òòṣà tó máa ń sì kẹ́ àwọn òbí wọn. Ìbejì wọ́n jẹ́ òòṣà ẹni pé òòṣà ìbejì ni wọ́n ń pè wọ́n. Wọ́n jẹ́ òòṣà tí ẹ bá bí ìbejì àsìkò tó bá bí ìbejì yẹn ó lè wà nínú ìnira tí ó le tí ò ní sowó tí ò ní sí ẹ̀kan ṣùgbọ́n tó bá ti yá tó bá ti ìbejì yẹn tán tó bẹ̀rẹ̀ sí í ṣàdúrà tí wọ́n kí ẹ̀yin òòṣà ìbejì ẹlẹ́kẹ́ má jẹ́ bí ó pa mí o ẹlẹ́kẹ́ má jẹ́ kí n ṣe kíní o Ọlọ́run ó sì máa ṣe àṣírí wọn máa bò. Àwọn tó wà ládùúgbò gan ẹlòmíín náà ń tọrọ bóyá kóun náà ti ẹ̀bí ìbejì nínú gbogbo àdúrà tí wọ́n rí tí ìyá ìbejì ń jẹ́ àdúrà yẹn gbà látijọ́ epo àwọn wà gbé fún ẹ̀wà wọ́n wá fún wọ́n sá máa fún ẹ̀dọ́ àjíbejì wọ́n máa fún nǹkan a máa fi tọrẹ fún wọn. Níbi oníméjì bá wà náà bẹ̀rẹ̀ ní ẹyọ kan wà níbẹ̀ ló ní mẹ́ta ẹni mẹ́rin sì ń bí. Ṣé mọ̀ pé nǹkan tá a fi sọ pé ẹ̀gbọ́n Ọlọ́run ní àwọn nǹkan yìí. Ẹni tọ́lọ́run bá fi méjì ta lọ́rẹ Ọlọ́run náà ni ó sì tún fi mẹ́ta ta ẹlòmíì lọ́rẹ. A ti mọ̀ pé Ọlọ́run ní í ṣe kì í ṣe tèèyàn. Taye and Kehinde are traditionally the first names given to twins at birth, directly brought from Ìkọ̀lé Ọ̀run. Taye from Toayewo is the name given to the first of the twins to taste the world, while Kehinde, the last to come, is the name given to the second. Ìbejì ní kò ṣe ọmọ kan lásán débi pé èèyàn lè wò ó pé bí ẹ̀ ṣe ń ṣe àwọn yòókù lèèyàn sọ̀rọ̀ ìbejì kò gbà bẹ́ẹ̀. Àwa yìí ya lójú rẹ̀ ni nígbà tán bí wa tán tí ò sí rẹ̀mí tí ò sí ọkọ̀ ó ní ọkọ̀ tí wọ́n rí tí wọ́n lọ ṣèwádìí wọn ló dà ó di ẹ̀dọ̀ kí a ní rẹ̀mí a sì ṣe wọ́n ṣe bẹ́ẹ̀ àwa náà dẹ̀ bá bẹ́ẹ̀ nígbà tá a dé tá a dàgbà a bá bẹ́ẹ̀ so a sì lè fi sílẹ̀. Ọlọ́run tó wá ṣe àpẹẹrẹ kan torí nísìn tá a bá fẹ́ lo nǹkan kan nísìn tá a fẹ́ lo nǹkan kan tá a bá bẹ lọ́hùn tá a tọ́ fi tòṣàbẹ̀jẹ̀ wá ikán Ọlọ́run máa ṣe nǹkan rìn fún wa ní kíákíá ni. Bí ẹ bá jẹ́ bèjì kò lè kábàámọ̀ kó ń jẹ́ bèjì ìfù gan kó má yẹ kó ẹnìkejì ẹ tiẹ̀ sí lọ kọ́ jẹ́ pé òun nìkan ló kù kò lè kábàámọ̀ kó ń jẹ́ bèjì àwọn èèyàn máa pọ́n lé lọ́tún lósì. Tí ìkan bá lọ àjò lára àwọn ìbejì wọ́n máa ń yá ère láti fi ṣèpààrọ̀. Tí ọ̀rọ̀ àwọn ìbejì ṣe pàtàkì sí ni pé tẹ́ ẹ̀ ń bá bí wọn téèyàn ń wò wọ́n lọ́wọ́ tínú bá ń run ẹnìkan yóò run ẹnìkejì. Tẹ́ ọ̀kan bá sunkún ìkejì náà sunkún torí pé ibi àti ìwọ̀ kan náà ni wọ́n jọjọ ń wáyé. Ìtọ́jú tẹ́ ẹ bá fún Táyé lẹ gbọ́dọ̀ fún Kẹ́hìndé.
torí bá fọ́ Táyé nísìn gbàtọ́ ẹ̀bẹ̀ tó ṣẹ́jú mélòó kan yóò ti ṣe Kẹ́hìndé náà. Wọ́n jẹ́ ìkan lára àwọn ohun ẹlẹgẹ́ àbí nǹkan pàtàkì tí àwọn Yorùbá kà kún ní àwùjọ wa. Nígbà táwọn Mísàn tí wọ́n dé àwọn ẹ̀yà kan ní ìlà oòrùn, wọ́n sọ pé wọ́n fòpin sí pé tí wọ́n bá ti bíbejì kan máa pa wọ́n. Ní ilẹ̀ tí Yorùbá lọ́dọ̀ wa ń tí bí àwa yìí pàbejì, ọ̀rọ̀ ní ìbejì, àwa máa ń kẹ́ wọn, a máa ń gẹ̀ wọ́n ni. A sì gbà pé abàmì ọmọ ni wọ́n. A gbà pé ọmọ tó máa ń sìkẹ́ ìyá tó máa ń sìkẹ́ bàbá ni. ìbejì táwọn yìí orí ló ṣàwádá. Nísìnyí tá a bá wà níbì kan, nísìnyí tá a jọ débì kan, tá a bá pé 5 tí àwọn ìbejì ò sí ńbẹ̀, tí ó yẹ pé àwọn èèyàn kọ̀ọ̀kan lájọ lọ, àwọn ìbejì yìí làwọn kọ̀ọ̀kan torí pé orí ṣàwádá ni. Tẹ́yẹ̀ nǹkan kan bá ń ṣẹlẹ̀ táwọn ìyá wa bá ń kí wa tá a bá ṣe dáadáa, àwọn máa sọ pé àkòfiṣe rẹ̀ wò alọ́lá máa wọ̀n ẹ̀dùgbàlájà orí igi bí èjì rẹ̀ ti délé ayé kọjá lè rí ṣojú olóko ní fíìmù tí ó jẹ. Tí àwọn yára bá ń kí wa á ti mọ̀ pé wọ́n lè kí èèyàn rẹ̀ kan bẹ́ẹ̀ torí pé orí ló ṣàwádá. Gbogbo ibi tá a bá sì ti dé la máa gbà yìí. A yàtọ̀ sí pé kẹ́nìkan lọ bìkan nísìn ìyìn tá a bá gbà ń bẹ̀ kò lè dàgbà. Orí ṣàwádá ni. èjì rẹ̀ ò kí wọ́n mọ̀ pé yín nígbà ògbó ẹ̀dùn jọ bí ó ẹ̀dùn jọ bí ẹ̀dùn agbórí igi rèférèfé ọgbẹ́ orí ìyẹ́yẹ́ ṣe bí ọba ọdún èjì rẹ̀ ti dáyé kọjá lè rí ojú olóko lẹ́dùn ṣe mú tiẹ̀ òṣòdùn èbèjì rẹ̀ onínúure níbi wọn lọ́mọ bùnmi kí n bá ọrẹ́lé kì mí kí n padà lẹ́yìn rẹ̀ ọbẹ̀ kì í sì bẹ́kẹ́sẹ́ ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀lẹ́ aláàkísà ọ̀sán wọn dò nígbà sọ ojú ní pókí irun ní tiẹ̀ mi ògbé orí ìyẹ́yẹ́ ṣe bí ọba Èjìrẹ́ ọmọ méjì ọ̀yàn pọ́nná. Igbo-Ora is a town in the Ibarapa area of Yorubaland. It is a town widely revered for the highest number of twins all over the world. Kò sílò tí wọ́n bíbejì o, ṣùgbọ́n ti Igbo-Ora ló pọ̀. Bí fún àwọn kan máa pé Èjìrẹ́ ará Ìṣòkùn, àwọn kan rò pé Ìṣòkùn ló ní Èjìrẹ́, ṣùgbọ́n ará Ìṣòkùn ni Èjìrẹ́ ọmọ Igbo-Ora ni. Ó jẹ́ nǹkan àlùmọ́nì tí Olódùmarè fi ta wá lọ́rẹ nílùú Igbo-Ora l'Àṣàkò. Nítorí Àṣàkò òun ni orírun Igbo-Ora. Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Igbo-Ora tó bá tí fi Àṣàkò sí kò tí sọ̀rọ̀ Igbo-Ora. Bí kò máa sọ̀rọ̀ Ọ̀yọ́ kò máa fa Aláàfin sí ni máa pọ̀yọ̀ wọn pọ̀yọ̀ Aláàfin. Kì í ṣe pé nǹkan tí mo kà nù ìwé tàbí tí mo gbọ́ lẹ́nu ẹnì kankan èmi gan bíbejì. So tí ẹ bá bíbejì ọmọ ni wọ́n gẹ́gẹ́ bí ọmọ, ṣùgbọ́n òun béèrè nǹkan ẹyọ kan Ọlọ́run fún ẹ méjì, ṣé náà ní dùn nǹkan dáadáa tó ń béèrè ẹyọ kan torí méjì. Ó ṣe kan wà níwájú kábíyèsí níwájú pálásì kábíyèsí níwájú ààfin, àwọn ṣe méjì ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ìgbà táwọn dádì wa àwọn bàbá tó bí wa wọ́n sọ pé oṣù yẹn ó ti wà ń bẹ tipẹ́, ó wà ní nǹkan tí ó fi jẹ́ pé ìbejì ó pọ̀ jù nílùú. Ní nǹkan tá a rí ní kókó ni pé ìgbà tí wọ́n kọ́kọ́ tẹ ìlú, Ifá tí wọ́n fi tẹ̀lú ló ti sọ wípé kí wọ́n rú ẹbọ gbogbo nǹkan méjì kí wọ́n ní orí méjì kí wọ́n sì lọ bọ òòṣà abéjì wípé ogun ò ní jà lóye. Síbẹ̀síbẹ̀ o ìbejì ó padà pọ̀ tó bá dọjọ́ iwájú. Ṣùgbọ́n nígbà tó di pé wọ́n ṣètùtù yẹn bí wọ́n ṣe ní kí wọ́n ṣe, ogun dé, ogun ò kó wa aṣẹ́gun rẹ̀ tí ẹ̀wọ̀n pásìkò tó gun bá dé àwọn èèyàn ó lọ ẹlòmíì ó sá lọ. Nígbà tó gun ṣẹ́ tán àwọn èèyàn tún padà dé, wọ́n tún gbé Ifá míì kalẹ̀, wọ́n tún dá Ifá míì. Ìyẹn la fi kúrò l'Àṣàkò tá a fi dé ìgboro Igbo-Ora. Lónìí ní Àṣàkò gan ti padà di ìlú, ó ti di ilé ńlá, ó ti di ìgboro. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ tí Ifá sọ gẹ́gẹ́ bí ohun ẹnu Olódùmarè pé yóò ṣẹlẹ̀ tó bá dọjọ́ iwájú òun ni ọ̀rọ̀ ìbejì. Ṣé rí ìgbà tó kọ́kọ́ dá fánjọ́ kìíní àná, ọ̀wọ́n rí méjì ló dùn Ifá tó hù. Ọ̀wọ́n rí méjì ló dùn Ifá tó hù. Òun ló ní igi gbóngbó abẹnu sí mí ní àwọn ló wá fún wọn ní lọ wọn bí ajogún kan àwọn mọ́nú ilé pétépété. Ẹbọ wọn ní kán wá ṣe, wọ́n gbẹ́bọ̀ ń bẹ̀ wọ́n rúbọ gbogbo wọn lórí orí méjì lájogun bí bá lọ wípé ogun kẹ̀kẹ́ ò ní wọ̀lú. Mọ́kárú orí méjì, eku méjì, ẹja méjì, gbogbo nǹkan méjì kádẹ́bọ̀ méjì. Ọ̀wọ́n rí méjì ló dùn Ifá tó sọ níjọ́ kìíní àná. In the traditional Yoruba belief,
Ibeji are considered Orisha, special beings who share the same soul. Their spiritual essence is typified as Orisha Ibeji, the divinity who protects them in Yoruba's Orisha pantheon. Nígbà tí èèyàn bá ń tọrọ nǹkan ẹyọ kan tọ́lọ́run mọ̀ọ́mọ̀ fún ní méjì, inú á dùn. Ifun tí ó fi kúnlẹ̀ tí ó fi máa fẹ́ ṣe àdúrà àgbà kò ní mọ̀. So ìdí tí ó fi jẹ́ pé òrìṣà ní ìbejì nítorí pé a ti nú kọlà ọba ọmọ lè jìrẹ́. So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nísìnyí tá bá sọ pé òṣàbejì wọ́n fẹ́ gbọ́ ìró òrìṣà a dẹ̀ fẹ́ ṣe àṣà. Orí ló ṣàwádà bí ní àwọn èèyàn wa tọ́jú àwọn ìbejì wa tá bá pẹ̀lú mi yóò ká àwọn òṣèṣà àwọn òṣè kíní o àwọn tó ti lọ wọ́n ṣe ń kí wọn náà ni títí bẹ́ẹ̀ ni ó sì máa wà láyé. Àwọn èèyàn tí òrìṣà dá ni à ń pè ní òrìṣà. Nínú ẹsẹ̀ Ẹ̀fà Ọ̀wọ́nrínwẹsẹ̀, Ọ̀rúnmìlà wí èèyàn ní dòrìṣà, èmi náà wí èèyàn ní dòrìṣà bára Àgbọnnìrègún. Ọ̀rúnmìlà ní Ògún tẹ́ ẹ rí un ó lé èèyàn ni, ó nígbà tó gbọ́n tó lágbára ó lóun ni wọ́n fi ń bọ́. Ọ̀rúnmìlà wí èèyàn ní dòrìṣà, èmi náà wí èèyàn ní dòrìṣà bára Àgbọnnìrègún. Ó ní Ṣàngó tẹ́ ẹ rí un ó lé èèyàn ni, nígbà tó gbọ́n tó lágbára ni wọ́n fi ń bọ́. Ǹjẹ́ ẹni tó gbọ́n ni wọ́n ń bọ, èèyàn ní dòrìṣà. Nílùú Gbọ̀rànbí a ní ibi tọ́jú ojúbọ fún òrìṣà ìbejì. Àwòrán ìbejì eré ìbejì tán bàbá fi ṣètùtù tán fi kó fáńjọ́ kìíní àná ó ń bẹ dọ́là kò sọnù. Tí èèyàn bá dẹ̀ débẹ̀ tó bá fi lọ ṣàdúrà ńbẹ̀ tó tọrọ ńbẹ̀ Ọlọ́run máa ń gbàjò Ọlọ́run máa ń gbàdúrà. Àìmọye tó ti lọ tọrọ ìbejì ńbẹ̀ tó lọ́ndẹ̀ ti ṣe. Lóòótọ́ àwọn nǹkan kan bẹ tá à ń jẹ nílùú yìí pàápàá bí ọbẹ̀ ìlàsà omi ìlú yìí ló dẹ̀ bá ìlàsà mu tó bá já ewé ìlàsà tó kó lọ lómi tó bá fọ omi míì sí kò ní í da. Àwọn èèyàn wa máa ń bu omi dání láti bí wọn arọ sínú kéègì lọ sílùú tó bá fẹ́ ṣe ìlàsà láti fomi gbọ́ra sí. yóò bèjì ṣe tẹ́lẹ̀ fọwọ́rọ́ sẹ́yìn lẹ́yìn bá fọwọ́rọ́ bèjì sẹ́yìn ó tọ̀ wọ́n kàbùkù tàbádẹ̀ ní àwọ̀ méjèèjì pé táyé kàn ẹni kò lè gbọ́dọ̀ bá a dá sí tẹ́yìn kan bá lọ dá sí tiẹ̀ náà dà ó dà àwọn ìyàwó wa gan gbọ́dọ̀ dá sí nípò àwọn bàbá tàbí ìyá wọn ò lè dá sí ọmọ wa gan ò lè dá sí a máa ń jà ní sí nǹkan lápẹ̀tọ̀ báyìí ní gangan gbàdọ̀bẹ̀ tó ọ̀sán àti tó parí ẹ̀ kò dẹ̀ pé bákan. èèwọ̀ títí wá àgbọ̀rọ̀ rìn lọ́tọ̀ọ̀tọ̀ èmi àwọ̀sọ̀ kan náà bàtà kan náà kí aṣọ mi gan gbó kí tiẹ̀ tuntun má ti lè fi ìtọrọ òun náà fi tiẹ̀ náà tọrọ. Táyé lolú ló ní kí gbogbo yín o a ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọmọ Kẹ́hìndé ló ní kí gbogbo yín o a ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Èjì ni mo gbè n ò gbé nìkan ṣoṣo mọ́. Adífá fún Táíwò ohun ìbò, ayẹyẹ Táíwò ó yẹ̀bó, ayẹyẹ Ìdòwú ọmọ nìkẹta ohun gbogbo ní í ṣe é yẹdùn.